ọmọ tó yọ sí Àríkẹ́, ọmọ tó yọ sí Àríkẹ́ o, kí wọ́n má fọdún èyí sópin. Ọmọ tó yọ sí Àríkẹ́, ọmọ tó yọ sí Àmínà, ọmọ tó yọ sí Àríkẹ́ o, kí wọ́n má fọdún èyí sópin. Ọmọ tó yọ sí Àríkẹ́, ọmọ tó yọ sí ooo. Àmínà ìwọ ni mò ń ké sí, máa dá gọ́jọ́gọ́jọ́. Alárìíkẹ́ ọlọ́dún ní mọ́dún rẹ̀ bọ́dún bá dé o, ìwọ ọmọdún ẹ̀ ló ní o ò ní fọdún èyí ṣàṣemọ́ lọ́lá Olódùmarè ọba tó dá ẹ. Ìgbà ọdún ọjọ́ kan ni mo ní ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń ráwùsà, ọdọọdún là ń rọ́mọbí lórí àtẹ. Alárìíkẹ́ ọdọọdún ló máa wà, ọdọọdún ló máa bẹ́ẹ̀. Apọ́nbẹ́pọ̀ rẹ̀ Àríkẹ́ ìwọ ni mò ń ké sí o, èyí mẹ́nu kún arẹwà ló bí irin. Àríkẹ́ yọ lókè gbogbo ọmọkùnrin yọwọ́ ọ̀sẹ̀, wọ́n ní bẹ́ẹ̀ yọ jáyà ẹni a sì mọ́ ọjàlé ẹni. Ṣùgbọ́n Alárìíkẹ́ Aláàjì Símpù ló rán mi wá o, wọ́n ní kí ẹ bí olówó, wọ́n ní kí ẹ bí ọlọ́lá, wọ́n ní kí ẹ bí ẹni yẹ ní pàtàkì láwùjọ. Aláàjì Símpù wọ́n tún ní bẹ́ẹ̀ délé àwọn bàbá rẹ̀. Ilé ọmọ ìmọ̀ Ilese akóláyà àjèjì, ìmọ̀ mọ́ra wọn àbẹ̀rẹ̀ àjèjì. Àríkẹ́ o, àwọn bàbá yín lọ́mọ ọmọ tí wọn kì í sinmi lábẹ́ ẹ mọ́. Ọmọ bóró mi ò pagi, ọmọ bóró mi ò pọpẹ́, ọmọ yúnmuyúnmu lóró òkùnkùn kéńlé àwọn bàbá tẹ̀yìn gangan. Alárìíkẹ́ ọmọ wọn nímọ̀ Ilese lábẹ́ Olúmọ, ìmọ̀ Ilese abẹ́ Olúmọ, ọmọ wọn lẹ́gbàá lákè, ọmọ Ilese abẹ́ àpò òǹgbò àkàlà. Ẹ̀gbá Omoro ń dún yànmùyànmù, ọmọ bóró mi ò pagi, bóró mi ò pọ̀pọ̀ ilé àwọn bàbá ẹ̀yìn gangan. Ọmọ òru là á sí ìka, ènìyàn tó bá ṣe lọ́sàn-án ní fàárẹ̀ lọ. Alárìíkẹ́ Aláàjì Símpù tún ní bẹ́ẹ̀ délé àwọn màmá rẹ̀ gangan. Kemta Iganran mẹ́wàá ni wọ́n lé àwọn yèyé rẹ̀. Iganran kì í jowó olú àfowó oko. Ọmọ Iganran ọmọ Kemta ẹwà Iganran, bí Iganran ò bá là bí Kemta ò lówó lọ́wọ́. Ọlá kú mẹ́wàá ó tó jẹ́ ńlé àwọn yèyé rẹ̀ gangan. Kemta lówó gbé ń so níbi ẹwà gbé ń sọ ònìyàn. Ọmọ orin làgbà tí ń burú kò sówó, ọjọ́ orin làgbà bá ń tẹ̀gbà bọ̀ aṣọ kí ló mú bora. Alárìíkẹ́ mo ló ti ṣọdún èyí o ò ní fọdún èyí ṣòpin lọ́lá Olódùmarè ọba tó dá ẹ. Alárìíkẹ́ mo ní orí rẹ̀ àfire, ọlá orí rẹ̀ àfire, ọjọ́ gbogbo orí rẹ̀ àfire. Ire lójú owó rí, ojú àṣà kì í rí bí tàwòdì kì í rọrùn. Àríkẹ́ o, ojú rẹ̀ ò ní rí bí, ojú rẹ̀ ò ní rárán lọ́lá Olódùmarè ọba mi òkè. Ọmọ tó yọ sí Àríkẹ́ bó ti mọ̀ pé Fábùkọ́lá lèmi ń jẹ́ o, Ìfábùkọ́lá lèmi ń jẹ́. Ìràwọ̀ ẹ̀dún ni mí nílé lóko, ìlú kò dé ni mí, ìlú mòdé ni bàbá tó bí mi lọ́mọ.